gbé. Orúkọ tèmi ni Àgbẹ̀kẹ́ Onífádé. Báyìí sí báwa. Ẹ̀gbá ọmọ ẹlẹ́kùn ọkà. Ẹ̀gbá ọmọ àṣà tí ń bomi kíkọ́. Ẹ̀gbá ọmọ ìbò yòmùdọ̀rọ̀ gbogbo kẹ́rù. Ẹ̀gbá tí ń kọ́ lọ́jọ́ lọ́pọ̀ ìlẹ̀jà. Ọmọ Lísà bí àgbogbo àkàtà. Bí mo dábà márùn-ún ní jẹ́lódì Ẹ̀gbá Aláké o. Ọba márùn-ún ní jẹ́lódì Ẹ̀gbá Aláké o. Ṣèbí gbogbo wọn ló dálé lórí. Bí ẹ bá fi mí lè rò ó máa márùn-ún fi pérépéré. Àkùrẹ́ ọba ní Olúbàdàn ọba ní Olówó òdúró ọba ní Ọ̀ṣìlẹ̀ ọba ní.